Orílẹ̀-èdè Yorùbá. Kò sí padà sẹ́yìn. Ẹ bá mi kọrin yìí. Yorùbá nation yìí. Tí gbogbo wa ní. Ó máa gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sí ibòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ìmọ̀ ṣọ̀kan. Gbé. Yorùbá nation. Orílẹ̀-èdè Yorùbá. Kò sí padà sẹ́yìn. Orílẹ̀-èdè Yorùbá. Kò sí padà sẹ́yìn. Àná yóò gbàdúrà gbogbo wa. Àti débi tá ń lọ. Ibi tá ń lọ la dé yìí. Bàbá ti sọ̀rọ̀ lórí àwọn ohun tí a fẹ́, ohun tí a ní lọ́kàn láti ṣe, ohun tó ń jẹ wá níyà. Gbogbo àwọn ibi tí ìyà ti ń bá wa fúra nínú ara. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, a sọ̀rọ̀ lórí àwọn ohun tí a fẹ́ ṣe, ohun tí a ní lọ́kàn láti ṣe fún gbogbo ìran Yorùbá ní ìpínlẹ̀ Adúláwọ̀. Ọlọ́run yóò ràn gbogbo wa lọ́wọ́. Tá a bá délẹ̀ Yorùbá, tí a bá dé ilẹ̀ Yorùbá, a ti délẹ̀ Yorùbá already. Bó ṣe ń dìbò ní Nàìjíríà, kọ́ la ṣe máa dìbò. A ò ní fi ráìsì dìbò, a ò ní fi aṣọ àǹkárá dìbò. Iṣẹ́ tó o bá ṣe, òṣùwọ̀n tó o bá wọ̀n nílé ara ẹ̀, òun ló fi dìbò fún ọ. Èkejì, gbogbo àwọn ọ̀dọ́ wa tí ò níṣẹ́ lọ́wọ́, ètò ìjọba Yorùbá yóò ṣètò lórí bó ṣe máa rí àwọn nǹkan díẹ̀díẹ̀ láti fi máa panu. Àwọn tó jẹ́ àgbà nílẹ̀ Yorùbá tó ju bí 60 years lọ, wọ́n mọ̀ ṣètò bó ṣe máa rí owó kéékèèké tán máa fi jẹun. Kì í ṣe pé bóyá èèyàn jẹ́ 60 years yóò tó lọ́ máa ṣe ọlọ́dẹ káàkiri kọ́, kò tọ̀nà. Àwọn ètò tá a fẹ́ ṣe onígbogbo ètò wọ̀nyí ní ilẹ̀ Yorùbá, ní gbogbo Adúláwọ̀, ní gbogbo ilẹ̀ Yorùbá tá a wà yìí. Tẹ́ ẹ bá wo àṣà wa, èdè kan, ìwà kan olówà nínú wa, nínú káàárọ̀ ọmọ oríire. Ọlọ́run yóò ràn gbogbo wa lọ́wọ́. Ọlọ́run yóò ràn gbogbo wa lọ́wọ́. Ẹgbẹ́ bá pa wọ́pọ̀, gbogbo wa ló ní Yorùbá nation yìí. Gbogbo wa ló ní. Bí wọ́n ṣe ń pa wá sínú ilé náà jẹ́ ká dábù mọ́, tí ó bójú mu ní àdúgbò kò bójú mu. Ẹ wo iye náírà ráìsì, igbá ráìsì tó bá ní 10,000 kò tó ọbẹ̀ ṣe lẹ́ẹ̀kan ṣoṣo. Ibo la ń bá a lọ. Ibo la fẹ́ bá a lọ. Ó tó gẹ́. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká gbé Yorùbá yìí lárugẹ. Ẹ bá wa pawọ́pọ̀, ẹ jẹ́ ká gbé gbogbo wa lónìí. Kì í ṣe àwa tó wọ aṣọ funfun nìkan kọ́ lónìí. Tó bá délẹ̀ nísìnyí gbogbo àwọn ọmọ wa yóò ní pín bẹ́ẹ̀. Ìbò tá ń di ní Nàìjíríà kò sótìtọ́ ní Nàìjíríà mọ́. Ẹni tó gbéjù sẹ́wọ̀n yóò padà wá, yóò wá dìbò. Á dẹ̀ wọlé, a lè ka bí 4, 5 bẹ́ẹ̀. Ṣé ó tọ̀nà ni àbí kò tọ̀nà? Kò tọ̀nà. Ẹ jẹ́ ká pawọ́pọ̀, ẹ jẹ́ ká ṣe é lápapọ̀, ká kúrò ní oko ẹrú Íjíbítì táwọn ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ọlọ́run ti rán Mósè àti Árónì tí ó kó wa kúrò ní oko ẹrú tá a wà ní Nàìjíríà yìí. Bàbá wa Pòfẹ́sọ̀ Adébánjọ Akíntúnyè àti bàbá wa Sunday Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ àwọn Fúlàní. Òun lọ́lọ́run sì wà lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká gbé Yorùbá nation lárugẹ. A ní ète tó dára fún àwọn ọmọ wa lẹ́yìn ìwà ọ̀la, kó bá lè dára fún wa. Ṣé ojú oko ẹrú ìlà máa kú sí ni? Ẹ bá wo ọba oko lókè nísìn, wọ́n di chájì ẹ̀ ní ìjẹrin àbí ìjarun. Láì gba wọn ní 17 million náà fẹ́ gbà. Ṣùgbọ́n wọ́n tú kalẹ̀. Odidi ọba àlú, ẹ wo àwọn ọba wa méjì kan pa lẹ́kìtì.
ibo la ń lọ ibo la fẹ́ dúró tá a bá ní kò kàn wá tó bá wọlé wá bá wọn kó kàn wá kò kàn wá láàmú sọ ẹ jẹ́ ká gbé lárugẹ ó kàn wá dáadáa àwọn ní bàbá wọn ló nílẹ̀ láti Sókótó lọ dé Èkó ọwọ́ taná ti ralẹ̀ ọwọ́ bàbá ta ló ti ralẹ̀ taná sanwó yẹn fún ní àkókò náà Ọlọ́run yóò ràn gbogbo wa lọ́wọ́ mo náà yóò ràn gbogbo wa lọ́wọ́ ẹ jẹ́ pawọ́pọ̀ ẹ jẹ́ ká gbé Yorùbá nation lárugẹ ẹ bá wa jáde ó di ọjọ́ tó bá tó fún wa ní mandate wa ká tó kẹ́rù wọlé ọ̀la a ó wà níhìn ọ̀tún.